Ẹ kú dédé àsìkò gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn odi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run, ìrètí wa, olùfẹ́ wa, alátìlẹ́yìn wa, ọba tó ń ṣẹ́gun fún wa, Ọlọ́run tí kò fi wá fún ìfẹ́ ọ̀tá mú, aláàbò àti ibi ìsádi wa. Gbogbo ní fún orúkọ mímọ́ yín o, fún oore ọ̀fẹ́ láti rí ọjọ́ ìṣẹ́gun, èyí tí ó kẹ́yìn nínú oṣù kìíní. Ògo, ìyìn, ọlá ní fún orúkọ mímọ́ yín. Ọ̀rọ̀ tí a ò gbéyẹ̀wò lè ní Olúwa, ẹ jẹ́ kó ṣe ayé ọkàn àti ara wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́ nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ, èní ọjọ́ ìṣẹ́gun, ọjọ́ ìkejì-dín-ní-ọgbọ̀n oṣù kìíní. Àkòrí tí a ò gbéyẹ̀wò lè ní sọ pé ìrètí ń bẹ, ìrètí ń bẹ. Àmú àkọ́sórí wa nínú ìwé Jóòbù orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkeje. Jóòbù orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkeje. Nítorí pé ìrètí wà fún igi tí a ké lulẹ̀, pé yóò sì tún sọ, àti pé ẹ̀ka rẹ̀ tuntun kì yóò gbẹ. Nígbà tí a ò mú Bíbélì kíkà wa nínú ìwé orin Dáfídì orí ìkẹtàléníọgbọ̀n ẹsẹ̀ ìkẹtàdínlógún títí dé ẹsẹ̀ ìkejìléníogún. Orin Dáfídì orí ìkẹtàléníọgbọ̀n ẹsẹ̀ ìkẹtàdínlógún títí dé ìkejìléníogún. Ohun asán ni ẹṣin fún ìgbàlà, bẹ́ẹ̀ ni kì yóò fi agbára ńlá rẹ̀ gbani sílẹ̀. Kíyèsí, ojú Olúwa ń bẹ lára àwọn tí ó bẹ̀rù rẹ̀, lára àwọn tí ń retí nínú àánú rẹ̀, láti gba ọkàn wọn là lọ́wọ́ ikú àti láti pa wọ́n mọ́ láàyè ní ìgbà ìyàn. Ọkàn wa dúró de Olúwa, òun ni ìrànlọ́wọ́ wa àti asà wa. Ọkàn wa dúró de Olúwa o, òun ni ìrànlọ́wọ́ wa àti asà wa. Nítorí tí ọkàn wa yóò yọ̀ nínú rẹ̀, nítorí tí àwa ti gbẹ́kẹ̀lé orúkọ rẹ̀ mímọ́. Kí àánú rẹ̀, Olúwa, kí ó wà lára wa gẹ́gẹ́ bí àwa ti ń ṣe ìrètí rẹ̀. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbé ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ ìṣẹ́gun. Àìní ìrètí léwu o. Kò sí bí nǹkan ṣe lè burú tó, o kò gbọ́dọ̀ sọ ìrètí rẹ nù. Nínú ìwé àwọn ọba kìíní orí ìkọkàndínlógún ẹsẹ̀ ìkíní dé ìkẹjọ. Nígbà tí àwọn nǹkan ò lọ déédé gẹ́gẹ́ bí Èlíṣà ti ṣe ń retí, ó ní kí Ọlọ́run pa òun nítorí ó ti sọ ìrètí nù. Ẹ̀wẹ̀, nínú ìwé àwọn ọba kìíní orí ìkọkànléníogún ẹsẹ̀ ogún, Éhábù ẹni tí ó ti ń sá fún sọ fún un, ǹjẹ́ o ti rí mi, ìwọ ọ̀tá mi? Ẹni tí ó ti ń lépa Èlíjà tí ó sì bẹ̀rẹ̀ sí ní sá fún. Olùfẹ́, má jẹ́ kí àwọn ènìyàn sọ fún ọ pé ọ̀rọ̀ rẹ jẹ́ èyí tí kò ní ìrètí mọ́. Àwọn kọ́ ni Ọlọ́run rẹ o. Àwọn kọ́ ló mú ọ dé ibi tí o wà lónìí yìí. Wọn kò lè pàṣẹ ọjọ́ ọ̀la rẹ rárá. Tí wọ́n bá sọ pé ó ti pẹ́ jù fún ọ, sọ fún wọn pé àwọn kọ́ ló ń darí àsìkò. Ọlọ́run nìkan ló ní àìṣàkóso ìgbà àti àkókò. Kò sì mú ọ débi tí o fẹ́ dé, yóò sì mú ọ débi tí o fẹ́ dé. Ọ̀la rẹ yóò sì dára. Torí náà, ó yẹ kí o ní ìrètí síbẹ̀. Olùrànlọ́wọ́ mi wà láàyè, kì í sì yí padà. Ìwé Hébérù orí ìkẹtàlá ẹsẹ̀ ìkẹjọ. Òun ni Alpha àti Omega, ẹni tí ó ti wà, tí ó ń bọ̀, tí ó sì ń bọ̀ wá. Tí ó bá ti ń ran ni lọ́wọ́ débí, tí ó bá ti ràn ọ́ lọ́wọ́ débí, yóò ràn mí lọ́wọ́, yóò ràn wọ́ náà lọ́wọ́ títí dé òpin. Mo ní àwọn ẹ̀rí tí kò níye nípa àwọn ìgbà tí ó jọ pé gbogbo ìrètí ti pin, ṣùgbọ́n Ọlọ́run dá sí i. Ó sì ṣe ohun tí kò ṣeé ṣe. Mo rántí lẹ́yìn tí
ìyàwó mi ti la iṣẹ́ abẹ 3 ọ̀tọ̀ọ̀tọ̀ kọjá. Àwọn dókítà sọ pé kò gbọ́dọ̀ lóyún mọ́ o. Ẹ̀wẹ̀, Lúùkù orí ìkíní ẹsẹ̀ ìkẹtàdínlógójì ó ru wá sókè láti gbìyànjú sí i. Ní gbogbo àsìkò ìlóyún, a ò rí dókítà kankan rárá o. Nígbà tí ó tó àsìkò láti bímọ, ó rọbí fún ìgbà pípẹ́ àti lẹ́yìn ọjọ́ 3. Ẹ̀rù bà mí o gidigidi. Mo gbọ́ tí Èṣù sọ fún mi gbangba pé òpònú ọkùnrin, òpònú, ó sọ pé o ní ìwé ẹ̀rí oyè ìmọ̀ ìjìnlẹ̀. Ìyàwó rẹ máa kú lálẹ́ yìí. Ìwọ yóò sì rí ohun tí àwọn ẹbí rẹ yóò fi ọ́ ṣe. Nígbà tí mo gbọ́ ìyẹn, ìbínú mímọ́ dé sí mi nínú. Mo sì wí pé, Èṣù, gbọ́ o. Tí ìyàwó mi bá kú lálẹ́ yìí, màá sọ fún olùdarí gbogbogbò kó fún mi ní ààyè láti wàásù ní ọjọ́ ìsinmi. Ohun àkọ́kọ́ tí màá sì sọ ni pé kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe. Láìpẹ́ lẹ́yìn náà, mo gbọ́ igbe ọmọ tuntun láti inú yàrá ìbímọ. Ìyàwó mi nìkan ni ó wà níbẹ̀ o. Torí náà mo mọ̀ pé ọmọ wa ni. Nítorí tí Ọlọ́run bá bẹ̀rẹ̀ nǹkan, ó máa ń parí ẹ̀ tí ó bá ti bẹ̀rẹ̀. Kì í fi àwọn ọmọ rẹ̀ sílẹ̀ lójú ọ̀nà. Ó jẹ́ olóòtítọ́ àti olódodo. Yóò sì rí pé gbogbo rẹ̀ yóò yọrí sí rere. Olùfẹ́, má ṣe sọ ìrètí nù láéláé. Kókó ọ̀rọ̀, olùfẹ́, má ṣe sọ ìrètí rẹ nù láéláé. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run pé bàbá mi, Olúwa, gbogbo ibi tí ìrètí mi ti fẹ́ pin, Olúwa ru mí sókè. Má ṣe jẹ́ kí n sọ ìrètí mi nù nínú rẹ. Ìwọ ìrètí ògo mi, Olúwa ru mí sókè. Ní gbogbo ibi tí ipá mi ti pin, tí ìrètí mi ti fẹ́ pin, ru ọkàn mi àti ayé mi sókè. Olúwa yóò sì ṣe bẹ́ẹ̀ fún wa ní orúkọ Jésù. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, kẹ́ máa share, kẹ́ máa comment nípa ẹ̀, kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ó dàbọ̀.